ri bo se poko ya fo mo mi o mu ye pe o ro sile ni o mu run ori re bayi se lo nro ye pele lori to mu gbo ara re to po mole ki lo de e se o ni so yoruba ni abo gbon ta wi I can think in yoruba o no won o le ronu bi yoruba ah omo to so lenu o sa po ya ko a monstrous sucker in your damn pounds here. So rat. Oni alejori ekute ninu yara e no fin da gbogbo nu leru lataro. Ibo lo ti renew zest no netiti ibo lo ti jawa to ko sojo iku. Oro ma diye o ma wodi. Iye yi lo ma sa. Iye ya. My Fallon was inactive. Your propagator was not propagating. On sabbatical. Mo nkan to wa nu ese nu o ti jeran fi aye o ti defe mi titi aye mo fi wa sinu okunkun soro koro mo bi eni we nu okun edaju eda lo looto nitori ibi kan na ko lati waye so ri ohun tori loju okan fa sori to ba so nkan to mu adan to nfi enu epo to tun fi enu esu ma fi yi e sebi wo mo pe awa labi amo ti foja arun opo mo awa nurse tun labi amo ti foja arun opo mo alaigboran eye ron bi kilo fomo re oro kongo kongo o ndu pomo pomo eni ba fe ro aye jije ki ngu ge agbo o ki lo ro pe o le affect oro le aye e gangan to fi ri be bo ya won ye lo nse mi ah kini ma se yin ba ni gan ni ta se ba e gbe lorun aye ale ti ma po o iru wo yi o le ja bi ogun o pa yo bi ogun awon ko ti wa won le ja bi ogun o si le pa yo bi ogun bo ba ju mi lonu egbe emi na ju e lo ni bi kan emi gongo la ju ni lo to le ju ni nu to si le ju ni si konga ajanoku abiju kan lo lomo beyan biru bi meji lomo iyonu ni